hallelujah. Hallelujah. Jẹ́ kí a gbàdúrà. Ọba àwọn ọba tó tóbi tó lágbára ni. Ọba tó ní ayé àti ẹ̀kún rẹ̀ ní ìkáwọ́. Ọba tí ohunkóhun ò tóbi jù fún láti ṣe. Ọba tó lágbára lórí alágbára. Ọba tó lè gbàgbára lọ́wọ́ alágbára. Ọba tí gbé ni sókè ibi tó wá ayé ò lè tẹ́. Olúwa tó bá wù yẹn tún lè gbé ẹlòmíì yí rẹ̀ nínú ebútú. Torí kò sẹ́ni tó lè mú yín. Ẹ̀yin lọ́ba tẹ́ lè bá ẹ sì tún lè jí. Ẹ̀yin ọba tó yẹ pé tí ẹ bá dá sí ẹnikẹ́ni ò lè bá. Ọba tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ ẹ lè ṣí. Kò sẹ́ni tó lè tí ń tẹ́ bá ṣí. Èyí tẹ́ bá sì ṣí kò sẹ́ni tó lè tí. Èyí tẹ́ bá tì kò sẹ́ni tó lè ṣí. Ẹ tó bí ẹ lákàwé ẹ láfijọ. Olórí ayé ni olórí ọ̀run ni. Bíbélì pé yìí ní ológun ní Olúwa, Olúwa sì ní orúkọ rẹ̀. Ọba tí jà fún ni, ọba tí kìí jẹ́ kó dúró tì ni. Olúwa gbé orúkọ yín ga. Ní orúkọ Jésù Olúwa ẹ gba ọpẹ́ wa. A tún kóra wa jọ síwájú yín ní ìrọ̀lẹ́ yìí lórúkọ Jésù Olúwa ẹ wà láàrin wa. Ọba àwọn ọba lórúkọ Jésù Olúwa ẹ farahàn níbí. Nínú wa ṣe dùn nínú yín lónìí lórúkọ Jésù Olúwa ẹ jẹ́ káyọ̀ ọwọ́ túbọ̀ kún sí. Ẹ má yẹ kí ìbànújẹ́ ó dọ́dọ̀ wa. Bá ṣe fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín lórúkọ Jésù Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ ẹ fún wa ní òye sí ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín kó yé wa. Ọ̀rọ̀ yín kó yé wa. Ọ̀rọ̀ yín kó tún ayé wa ṣe. Adúpẹ́ tó lópin ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Ní ọ̀sẹ̀ tó kọjá ni a bẹ̀rẹ̀ kókó ọ̀rọ̀ kan tí mo pe àkọlé rẹ̀ ní Ọlọ́run alágbára tàbí alágbára lọ́lọ́run. Ọlọ́run alágbára tàbí alágbára lọ́lọ́run. Nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo wò pé a máa gbé yẹ̀wò lọ́sẹ̀ tó kọjá, ìkan yọ̀kan la lè gbé yẹ̀wò nínú rẹ̀. Mo bá sì sọ̀rọ̀ nípa rẹ̀ ẹ bá rántí òun nípa omi, òkun àti òfurufú. Bí Ọlọ́run ṣe dá ayé àti ọ̀run tó sì fi ibi tí àwa wà ká pè ní orí ilẹ̀ àti òfurufú tó fi ṣe ìdajì omi. Orí ìgbà tó Ọlọ́run dá ayé gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ bó ṣe ṣe àlàyé rẹ̀. Ó dàbí ká ní lẹ́yìn ibi tí Ọlọ́run ń gbé lọ́hùn àti bí omi ni gbogbo nǹkan tó kù. Bíbélì tó sọ wípé Ọlọ́run sì dá òfurufú kó ṣe ìpínyà láàrin omi tí òkè àti tìsàlẹ̀. Lẹ́yìn ilẹ̀ ni Ọlọ́run ṣe sọ pé kí ilẹ̀ ó farahàn. Ilẹ̀ sì farahàn. Ó wá tún ní kí omi tó wà lórí ilẹ̀ ó gbájọpọ̀ ó pè ní òkun. Díẹ̀ tó kù lórí ilẹ̀ òun la pè nílẹ̀ ibi tí àwa ènìyàn rìn. Ẹ bá rántí pé mo ń kókó kan jáde bẹ̀ wípé àṣẹ láàrin omi la wà. Àtòkè wa, àtẹ̀gbẹ́ ọ̀tún wa, àti ẹ̀gbẹ́ òsì wa, àtẹ̀yìn, àti iwájú omi ni gbogbo ibi tó kù. Àti ó sì àwọn onímọ̀ sáyẹ́ǹsì sọ pé àwọn ìlú kan wà tó jẹ́ wípé áìláńdì ni wọ́n. Ṣùgbọ́n nínú ta kà níjẹjọ ó dàbí ká ní gbogbo ayé pátápátá áìláńdì ni orí àárín omi la wà. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Ntọ́lọ́run sì ṣe tó ya lẹ́nu jù ní wípé àwọn omi tó wá jẹ́ òkun tó wà yí wa káàkiri Ọlọ́run ti fi ilẹ̀kùn sí wọn mọ́ wọn ní gbèdéke ibi tí wọ́n gbọ́dọ̀ dé. Tẹ bá wo kò sí ibi tí Ọlọ́run mọ tó mọ ògiri èyí tí wọ́n máa ń pè lórúkọ olúwa orúkọ olú ti tẹ̀lé ìgànná ògiri òkè ìgànná ò ṣe ògiri ìlú nìkan ògiri ni èyí tí a mọ̀. Ọlọ́run mọ ògiri kankan láti fi dá omi dúró. Ṣùgbọ́n a kà níbi kan tó sọ wípé ilẹ̀kùn Ọlọ́run ti fi ilẹ̀kùn sí omi síbi tí òkun gbọdọ̀ dúró sí. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Jóòbù pé ṣé bóun lòun fi ilẹ̀kùn síbi tí omi máa dúró sí. Òun lòun sì fi ìdè yíká. Mo sì ṣàlàyé ìgbà tí mo wà ní Brazil pé iwájú omi là ń gbé.
bí òkun bá gbéra sókè ó ga ju gbogbo ilé wa lọ. Ṣùgbọ́n gbà tó bá ibi tí ó yẹ kó tó débẹ̀ báyìí ó ti fara jẹlẹ̀ kò sì ní kọjá nì. Ibi tọ́lọ́run ti fi agbára rẹ̀ hàn wá nìyí. Ọlọ́run ti fi ilẹ̀kùn síbi tí omi gbọdọ̀ dé, ó ti fi gbàgede sí. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí a sọ díẹ̀ nínú òkùnkùn àti mọ́lẹ̀. Alágbára ni Ọlọ́run. Alágbára ni Ọlọ́run. Mo fẹ́ kà nínú orin Dáfídì. Orin Dáfídì orí 147 ẹsẹ̀ 4 àti 5. Ó ka iye àwọn ìràwọ̀, ó sì pe ọ̀kọ̀ọ̀kan wọn ní orúkọ. Títóbi ni Olúwa wa, ó sì pọ̀ ní agbára, òye rẹ̀ kò sì ní òpin. Ọlọ́run ka iye àwọn ìràwọ̀. Ìràwọ̀ tó jẹ́ pé tí a bá gbójú wò lókè, ó dàbí ká ní nínú àwọn ẹgbẹ́ ayé tá wà yìí wọn kì í fi bẹ́ẹ̀ rí ìràwọ̀. Kí ló sì fà ní wípé iná ìjọba wà ní gbogbo ìgbà. Ibi tí iná bá ti mọ́lẹ̀ sí tó bá mọ́lẹ̀ ní gbogbo ìgbà lè fi bẹ́ẹ̀ rí òkè tó bá iná náà lè máa rí ibi tí iná bá dé náà la máa ń rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé off nepa gítẹ́jì ti wá ní tí ìyẹn bá ti ṣe tí náà ìjọba bá ti ṣe pẹ́lú báyìí ẹ máa ní gbogbo ọ̀rọ̀ àwọn yẹn tí wọ́n tàn. Ìràwọ̀ pọ̀ wọn ò níye. Jẹ́ òye àwa ènìyàn a mọ̀ wípé àwọn ìràwọ̀ ti ẹ̀ lórúkọ. Torí ibi èyí tó bá wà lórí tẹbá fẹ́ kà lásán ẹ máa ka ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún tẹ ojú yóò dẹ̀ ti ní tẹ̀lé tí ìkọjú sí ẹ̀ ní tí ká ti wájú rárá. Àṣẹ́gun ṣe pọ̀ tó yìí gbogbo wọn ló ní orúkọ. Alágbára lọ́lọ́run. Torí gbogbo orúkọ àwọn ìràwọ̀ yìí ló mọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Gbàtọ̀ Ọlọ́run bá mọ gbogbo ìràwọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká padà síbi tó wá ti dá ọ̀run òun ayé. Nínú Genesis orí 1 láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ kejìdínlógún. Ọlọ́run sì wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà ní ojú ọ̀run láti pààlà sí àárín ọ̀sán àti òru, kí wọ́n sì máa fún wa ní àmì láti mọ àwọn àsìkò àti àwọn ọjọ́ àti àwọn ọdún. Àṣé Ọlọ́run ló ti ràn wá lọ́wọ́ láti mọ àwọn àsìkò, láti mọ ọjọ́, láti mọ ọdún. Ọlọ́run ló ti ṣe ètò rẹ̀ kalẹ̀, kò ń ṣe òye àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ká mọ̀ ìpé Ọlọ́run ló ṣètò oṣù 12 nínú ọdún kalẹ̀. Gbà tó dá òun ayé tán, ó ti gbé àwọn ìmọ́lẹ̀ méjì síta. Ìmọ́lẹ̀ kan wà mọ́lẹ̀ lọ́sàn-án, èkejì máa mọ́lẹ̀ lóru. Ṣé rí ìmọ́lẹ̀ tọ̀sán èyí tá a pè ní òòrùn kò ní kọjá àyè rẹ̀ kó jáde lóru. Mo fẹ́ sọ fún wa pé kìí ṣe pé òòrùn ni ò fẹ́ jáde lóru. Ọlọ́run ti sọ gbàgbé ibi tó máa ó ti filẹ̀kùn síbẹ̀ fún. Òòrùn bí òun ṣe ní tí ó dàbí ká ní kò ń ṣe ọmọ ènìyàn tí ó máa gbọ́ràn. Ó sì gbọ́ràn sí òfin Ọlọ́run. Òòrùn ní jáde láago 12 lóru. Lè rí. Sì ní rí òṣùpá kó ta fẹ́lẹ́fẹ́lẹ́ kó jáde láago kan lọ́sàn-án. Ọlọ́run ti ṣètò àwọn méjèèjì. Alágbára ni Ọlọ́run. Mo sọ tẹ́wàá rántí lọ́sẹ̀ tó kọjá wípé kò sí bẹ́ẹ̀ nìkan ṣe fẹ́ sọ wípé mo fẹ́ wo ìgbà tí ìmọ́lẹ̀ máa lọ tí òkùnkùn máa dé, yàtọ̀ sí kí wọ́n paná kí òkùnkùn bolẹ̀ tàbí kí wọ́n taná kí òkùnkùn kọjá. Ṣùgbọ́n òkùnkùn aago 12 tí Ọlọ́run ṣe fún ọ̀sán àti aago 12 tí Ọlọ́run ṣe fún òru, àsìkò tí wọ́n bá ń pààrọ̀ ara wọn ẹ̀dá alààyè ò lè mọ̀. Èyí ò lè mọ̀. Toró lè jẹ́ pé nílẹ̀ yìí sìn
nígbà tí ìjọba máa pàrọ̀ ó lè jẹ́ láago méje aago mẹ́fà márùn-ún ó ti pàrọ̀ ara wọn. Ó lè má rí bẹ́ẹ̀ nílùú mi, ó lè jẹ́ ní aago méje ní òru tí wọ́n máa lọ tán tí ọ̀sán máa dé. Ọlọ́run ti ṣètò rẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ bá sọ pé òun fẹ́ pọ̀gbà tí òkùnkùn máa ń lọ tí mọ́lẹ̀ máa dé tó rẹjú tó ń wò báyìí, ó kàn máa rí pé òkùnkùn yẹn ó padà bò ń mọ́lẹ̀ náà kò ní ọgbà tó dé. Torí gbogbo wọn ti ní ìgbà títí wọn ní àsìkò títí wọn. Ní gbogbo nǹkan tí ẹ̀dá alààyè lè túwò nínú iṣẹ́ Ọlọ́run, wọn ò rí ẹ̀ túwò. Wọ́n lè fún wa ní iná pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, àwọn ọmọ èèyàn lè ṣe iná ta máa lò nínú òkùnkùn, ṣùgbọ́n wọn lè dá òkùnkùn dúró kó má wá. Báwọn alágbára yìí sì ti ṣe lágbára tó, wọn lè dá ìmọ́lẹ̀ dúró pé kò ní tàn lọ́jọ́ kejì. Irọ́ ni. Alágbára Ọlọ́run, alágbára ni Ọlọ́run. Ṣùgbọ́n torí pé mo fẹ́ ká fẹnu kókó ọ̀rọ̀ yìí ká fi sọ ibì kan lónìí. Mo fẹ́ mú àwọn ibì kọ̀ọ̀kan jáde kí agbára Ọlọ́run tó ti fi agbára rẹ̀ hàn wá lórí àwọn nǹkan tó dá, tó fi títóbi ọlá rẹ̀ hàn wá nínú àwọn nǹkan tó dá. Ìkan àwọn tí wọ́n kọ́ kíyèsí nípa Ọlọ́run ni wípé báwo la ṣe irú àkàwé wo la ṣe fẹ́ fi Ọlọ́run wé, báwo ló ṣe rí gangan. Ẹjẹ́ mọ̀ pé èèyàn lè máa lè mọ̀ bọ́lọ́run ṣe rí mo kàn lè mọ̀ lára yìí. Torí Ọlọ́run dá Ádámù ní àwòrán ara rẹ̀. Àwọn èèyàn náà dẹ̀ ní àwọn àwòrán títí wá. Àwòrán náà ni àwòrán máa jẹ́. Àwọn fọ́tò wa, àwọn àwòrán wa ló máa jẹ́, wọ́n ṣàwá. Àwòrán wa ni wọ́n jẹ́. Àwòrán Ọlọ́run ni Ádámù jẹ́. Ọlọ́run gangan ni ń ta lè pè ní original ògidì. Àwòrán lèèyàn jẹ́. Ìyẹn ló wá fi wọ́n ibi tí ó wá yẹ kí ẹ̀dá wá jókòó ronú yẹn ká nígbà táwa bá jẹ́ àwòrán, báwo lọ́rùn wá ṣe rí gangan. Ọkùnrin ni àbóbìnrin. Ṣé Ọlọ́run ga ni àbókúrú? Ṣé ká sọ wípé Ọlọ́run sanra ni àbí báwo ló ṣe rí àbí lẹ́pa? Moderate. Ọlọ́run ò ní àfiwé, kò ní àkàwé. Ẹ jẹ́ mọ̀ pé bí ayé wa ṣe tóbi tó yìí, ayé tó jọ wá lójú, ta lè rìn láti Amẹ́ríkà lọ sí South Africa lọ sí Nàìjíríà lọ sí gbogbo ẹ̀. Ẹ̀wọ̀n tí bẹ́ẹ̀ ni pé ibi ìjókòó sí Ọlọ́run. Onísáàmù sọ wípé ó jókòó lórí òbìrí ayé ilẹ̀ globe ayé jẹ́ ibi ìjókòó. Ọlọ́run kan jókòó sí lórí lásán ni. Bó ṣe tóbi tó yìí, ó dágbà bí ayé ṣe tóbi tó wá jẹ́ ibi ìjókòó Ọlọ́run. Báwo Ọlọ́run bá ṣe tóbi tó? Ṣẹ́mọ̀ kó kọjá òye ènìyàn. Alágbára lọ́lọ́run. Ọba tó tóbi ni. Ẹ jẹ́ ká sáré wò. Nínú Àìsáyà orí 40 ẹsẹ̀ 22. Àìsáyà orí 40 ẹsẹ̀ 22. Ó ní òun jókòó lórí ìtẹ́ ní òkè òbìrí ilé ayé. Bíbélì míì tó jẹ́ ti Àjàyí Crowther. Ẹni tó bá ní bíbélì mi tó bá ní Yorùbá bíbélì mi tó sọ yàtọ̀ sílé kó bá mi kà. Ó dà ká lóbi tó yàtọ̀ sílé. Ó jókòó lórí òbìrí ilé ayé bí ayé ṣe tóbi tó, ibi ìjókòó lásán ni fún Ọlọ́run. Ẹ̀dẹ̀mọ̀ bí káwọ́ bí ta jókòó sí yẹn, ṣé àwa la tóbi jù ní àbí jókòó wa? Kò ṣe àwa la tóbi jù jókòó lọ àbí? Lẹ́yìn tó rẹ̀ pé gbogbo ayé ṣe tóbi tó yìí kò tó Ọlọ́run lórí ìjókòó lásán. Ìjókòó lásán ni ló jẹ́. Ibìkẹ́ ìpọ̀ fẹ́ ká kíyèsí.
òun ni Àìsáyà orí kẹrìndínláàádọ́rin 66 ẹsẹ̀ kìíní. Àpèjúwe kejì tatúlè fi bí Ọlọ́run ṣe tóbi tó lè fi hàn nílé. Ó ní báyìí ni Olúwa wí, Ọlọ́run ló ń sọ eléyìí fún ara rẹ̀. Ọ̀run ni ìtẹ́ mi, ayé sì ni àpótí ìtìsẹ̀. Ayé wa tó jọ wá lójú yìí, àpótí ìtìsẹ̀ lásán ni fọ́lọ́run. Ṣé mọ̀ bí àpótí ìtìsẹ̀ ṣe máa rí tó ṣe máa rí? Ẹ sára àwọn kábíyèsí tó bá jókòó. Ṣé àpótí ìtìsẹ̀ tóbi ju kábíyèsí lọ? Bí gbogbo ayé táwa tí gbogbo wa pọ̀ nínú rẹ̀ bá ṣe pọ̀ nínú rẹ̀ tó yìí, àpótí ìtìsẹ̀ lásán ni fọ́lọ́run. Lẹ́yìn tó fi bí Ọlọ́run ṣe tóbi tó hàn wá, alágbára Ọlọ́run. Kò sí òye ènìyàn tó lè ní láyé tó lè sọ pé mo mọ Ọlọ́run tán. Kò sí. Ó lágbára lórí ohun gbogbo. Ó lágbára lórí ohun gbogbo. Ó tóbi. Kò láfiwé. Kò láfijọ́. Ìkan mi tí mo tún wò nípa rẹ̀, tí mo tún fi rí títóbi Ọlọ́run ká, báwo lẹ ṣe tóbi tó Ọlọ́run gbogbo ayé, bẹ́ ṣe tóbi tó. Ẹ jẹ́ ká wọnú Àìsáyà orí 51 ẹsẹ̀ kẹrìndínlógún. Ó ní kíyèsí, mo ti kọ sí àtẹ́lẹwọ́ mi, ògì rẹ̀ wà níwájú mi nígbà gbogbo. Mo kọ, Ọlọ́run sọ pé òun kọ àwọn kan sí àtẹ́lẹwọ́ òun, àwọn owó gbogbo àwa ọmọ rẹ̀ pátápátá. Ní àtẹ́lẹwọ́ wa báyìí, àtẹ́lẹwọ́ Ọlọ́run bá gbogbo wa lórúkọ wa wà mẹ́. Ẹ wá wo ìgbà tí Ọlọ́run ti dá ayé, ẹ wo gbogbo àwọn ọmọ rẹ̀. Emmanuel Ògúnlẹ̀ ẹ̀rọ wà nínú àtẹ́lẹwọ́ rẹ̀. Ẹ wo gbogbo àwọn ìran tó ti lọ, àwọn ọ̀ràn tó ti lọ, àwọn ọ̀ràn tó tún bọ̀. Nínú àtẹ́lẹwọ́ Ọlọ́run nìkan orúkọ gbogbo wa wà níbẹ̀. Báwo làtẹ́lẹwọ́ yẹn ṣe tó? Wà á ti rí òye wípé Ọlọ́run lákàwé sí, kò láfijọ́. Ó lágbára lórí ohun gbogbo. Ibi tí agbára rẹ̀ wá dé, ìrẹ́pẹ́ Parísì, ó wá jẹ́ pé kò sí nǹkan tí ó lágbára láti lò lásìkò tó bá fẹ́ ṣiṣẹ́ rẹ̀. Lẹ́yìn tó fi yàtọ̀ sí àwọn ènìyàn, kò sí nǹkan kan tí Ọlọ́run ò lè lò lásìkò tó bá fẹ́ ká mú ilé ìlọlé lónìí wípé kò sí nǹkan tó Ọlọ́run ò lè lò fún wa. Kò sí nǹkan kò sí nǹkan tó tóbi jù fún láti lò. Kò sí ọ̀nà tí ò lè gbà wá sílẹ̀ tó bá fẹ́ gbà wá sílẹ̀. Òun mo ti sọ lẹ́ẹ̀kan, ẹni tí Ọlọ́run bá gbà, ẹ̀dá kan ò lè rí mú. Ó ti yín ọ̀rọ̀ yìí nínú ìwé ìfihàn. Ó lóhun ní kọ́kọ́rọ́ Dáfídì. Ó lè ṣí, ó sì lè tì. Ìgbà tó bá tì, ẹnikẹ́ni ò lè ṣí. Àsìkò tó bá sì ṣí, ẹnikẹ́ni ò lè tì. Alágbára ni. Ohun tó bá dì, ó di àdìtú. Ẹnìkan kò lè tú láíláí. Mo wá bẹ̀rẹ̀ sí máa ronú, mo rí gbogbo ibi tí Ọlọ́run ti lo orí tó lo gbogbo àwọn nǹkan tó wà láyìíká láti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tó fi yàtọ̀ sáwọn ènìyàn. Àdílẹ̀gbò náà ló ènìyàn lẹ́yìn. Àkọ́kọ́ ni pé nígbà tí ebi ń pa àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, Ọlọ́run rọ òjò mánà sí wọn látọ̀run. Ìjẹ́ ti bíra àwọn olótọ́jú oúnjẹ yẹn lọ́rùn. Gbogbo oúnjẹ tí wọ́n máa jẹ pátápátá, Ọlọ́run rọ̀ bí òjò sí wọn ni. Wọ́n sì jẹun. Ọ̀pẹ́ Jésù náà ṣe rẹ̀ nígbà tó wà lórí ilẹ̀, tó mú àkàrà 5 lásán àti ẹja 2 tó sì sọ́dọ̀ pọ̀lọpọ̀.
tó dá omi, tó dá òkun, tó mọ orúkọ tí omi jẹ́. Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ kọjá nínú Ẹ́kísódù orí 14 tó fẹ́ la òkun pupa já, Ọlọ́run lo afẹ́fẹ́ tàbí ìjì. Ó pàṣẹ fún ìjì tàbí afẹ́fẹ́ pé kó fẹ́ òkun sẹ́gbẹ̀ẹ́ kan. Ìjì sì gba àárín òkun, ó fẹ́ wọn sápá ọ̀tún, ó fẹ́ wọn sápá òsì. Àwọn ọmọọṣẹ́ sì gbà ní, wọ́n sì gbà ní ẹ̀rọ. Ọlọ́run lo ìjì fún àwọn rẹ̀. Ó lo afẹ́fẹ́ fún àwọn rẹ̀. Gbogbo bí Ọlọ́run ṣe lágbára tó kò sí nǹkan tí ò lè lò. Ẹ jẹ́ ká wo ibi tí Èlíjà ti fẹ́ jẹun, tí fi ń pa Èlíjà nínú ìgbà tó wà ní aginjù. Kí l'Ọlọ́run lò fún láti fún lóúnjẹ? Ẹyẹ ìwò. Ẹyẹ ìwò tó fi di òní yìí ká àmọ́ bí tí ẹyẹ ìwò ti gbé àkàrà wá fún àti búrẹ́dì tó jẹ àti ẹran. Ọlọ́run lo ẹyẹ ìwò láti gbé oúnjẹ wá fún ẹyẹ. Tàbá rántí èyí dáadáa. Ẹ jẹ́ ká wò gbà tí nínú Matthew 13, ká wò gbà tí Jésù Kristi tí àwọn agbowó òde ìtọ́lọ bá Jésù. Wọ́n ní yóò sanwó Matthew 17. Wọ́n béèrè nípa owó orí. Kí l'Ọlọ́run ṣe? Jésù Kristi sọ fún Pétérù, lọ sódò lọ mú ẹja. Láti ẹnu ẹja Ọlọ́run ti mówó jáde. Ẹja kékeré nìyẹn o. Ọlọ́run tún lo ẹja ńlá mi láti gbé Jónà mì. Láti orí Ọlọ́run mọ̀ kan tí ìbá ṣẹlẹ̀ sí Jónà nínú omi. Ọlọ́run pàṣẹ fún ẹja ńlá láti gbé agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run ó sì lo ọjọ́ 3 nínú ẹja ṣẹ́mọ̀ bínú ṣe máa rí. Ẹ̀báwọn bínú ṣe máa rí tẹ́yẹ bá tọ̀ kan, ó fọwọ́ kan tọ̀yẹ ògbó bí ó ṣe gbóná tó tàbí gbẹ̀. Ó fi hàn pé inú tí kìíní ẹ̀ ti ń bọ̀ ibi tó gbóná ni. Kéye pé torí ẹja pọ̀ láti inú àbẹ́gá gbénú inú rẹ̀ máa wá tutù gbígbóná náà. Ibi tí Jónà sì gbé ọjọ́ 3 ni. Ọjọ́ 3 ni Jónà fi gbé bẹ̀. Ó gbénú ẹja. Nígbà tó sì tún yá, Ọlọ́run tún pàṣẹ fún ẹja, ó tún lọ pọ̀ Jónà sílẹ̀. Ọlọ́run bá ẹja sọ̀rọ̀. Ẹja sì gbọ́rọ̀ sílẹ̀. Kò sí ohun tọ́lọ́run lè lò. Kò sí ohun tọ́lọ́run lè lò. Mo rántí ìtàn kan. Ní bí 1994, mo wà nínú àwọn adarí àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́. Nínú ìlú wa, ibi ojúṣì dúdú díẹ̀. Àwọn olóró, ó dàbí ká ní ẹ̀mọ̀ nípa àwọn olóró. Ẹgbẹ́ tó bá ti fẹ́ ṣe orò, obìnrin ò gbọdọ̀ jáde. Ṣùgbọ́n àwọn olóró tó ń ṣe èyí tó nítumọ̀, wọn ò ní ṣe wọn kìí ṣe lójúmọ́ wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tó wá láti ibi tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ wípé ọjọ́ 7 kan wà tó jẹ́ pé àtójúmọ́ ọmọ àtọ̀sán àti alẹ́ àtòru náà máa fi ń ṣòro. Obìnrin ò gbọdọ̀ jáde gbogbo ọjọ́ méjèèjì. Wọ́n máa wá fáwọn obìnrin láyè bóyá ní agbo bí 2 sí 4 wọ́n lọ ṣe ogun kan tó bá fẹ́ ṣe náà máa sáré lọ́jà ojú oorun máa tún ti jáde wọ́n tún máa bọ́ síta. Ṣùgbọ́n a ní ìsọjí. Gbogbo ìsọjí tí wá ti ní àsìkò tá a ṣe kò ń ṣe báyìí lẹ̀fẹ́ mọ́jọ́ ni. Ìsọjí tá a ṣe ní ọdún 3 sí ó ti ní ọjọ́. Àwọn olóró wa mú oró wọn sí àsìkò ìsọjí títí wa. Ó papọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn gbàgbọ́ ń bá wọn jà. Kájọ sọ̀rọ̀ ní báwo ni ká ṣe ó dá ẹ máa bẹ̀rẹ̀ ìsọjí lásìkò yìí, ẹ parí ní àsìkò yìí, ẹ máa tètè ya parí ìsọjí bóyá bí aago 8 lálẹ́, ẹ má jẹ́ kó ju bẹ́ẹ̀ tó dáhùn sọjí wá máa ń gùn sẹ́yìn níbẹ̀. Ẹ má yẹ kó ju aago 8 lọ àti gbọ́ àwọn ti aago 8 náà dá. Nígbà tí ó di bí aago 7, àwọn olóró wọ́n ti bọ́ síta, wọ́n wá dúró síwájú chọ́ọ̀chì. Àwọn obìnrin sì wà nínú ìsọjí.
ẹmọ̀ àwọn yẹn bẹ̀rẹ̀ sí bẹ̀rù ṣùgbọ́n àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ pọ̀ lásìkò yìí nínú ìjọ, àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ pọ̀ nínú ìjọ dáadáa. Àwọn òpin kí la fẹ́ ṣe, àwọn ẹgbẹ́ àwọn yóò sá padà sílé, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ká máa ká di ẹni tí ó rúfin. Abákúnra wájọ́ ó yẹ kóòlù jáde òṣùwájú ogun, ẹ̀kóòlù jáde àkóòlùjáde ó yá gbogbo ẹ̀yin obìnrin bá bá tí ń lò ẹ máa tẹ̀lé wa lọ, gbogbo ilá mọ̀délé tó bá jẹ́ tẹ̀ṣẹ́ àájà, gbogbo lẹ́gẹ̀lẹ́ tí ò ní sóhun gbóhun. Ṣùgbọ́n Ọlọ́run gba ògo nínú ìlú tí mo sọ nígbà táwọn ọmọbìnrin yìí délé wọn wọlé mọ́, wọ́n kàn tẹ̀lé wa káàkiri kiri. Nígbà tó gba obìnrin délé wọ́n bá ti ilé lé ààrẹ mo tún tẹ̀lé yín lọ. Àwa débì kan nínú ìjọ kan, ìjọ yẹn ti jì sí gbòòrò díẹ̀. Ẹ̀mí Ọlọ́run kan sọ fún yín pé ká wọnú ìjọ yẹn ká lọ gbàdúrà. Bá ṣe wọnú ìjọ ta gbogbo akúnnù ìjọ yẹn, bá ṣe kúnnù ìjọ yẹn báyìí gbójò ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Òjò yẹn pọ̀ òjò yẹn ṣó tó fẹ́ sí wa mọ́ bíbá yìí, bá ṣe gbàdúrà tán wẹ́ báyìí òjò yẹn tán ni a bá tún bọ́ síta padà. Ọlọ́run lo òjò fún wa. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, àwọn olóró ti mọ ibi tí abátìgbọ̀nà báwọn ti mọ ibi tí a fẹ́ gbà jáde, wọ́n ti lọ dúró síbẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan sílẹ̀. Tábà ti ń kọjá oríṣiríṣi nǹkan lọ́wọ́ máa ṣẹlẹ̀ sí wa. Wọ́n sọ pé wọ́n ti rú ọ̀nà fún wa, òjò ti bà á jẹ́ ká tó débẹ̀ àwọn tí ẹ̀mí. Gbogbo tí wọ́n kó lọ́wọ́ tí wọ́n fọ́ sí wa lára tí wọ́n ṣe gbogbo ẹ̀, òjò ti bà á jẹ́ ká tó débẹ̀. Orò tí obìnrin ò gbọ́dọ̀ rí, wọ́n wá ń fi orò lẹ́yìn wa, àwọn obìnrin sì ń wò ojú tó ti orò. Orò ń bọ̀ lẹ́yìn, àwa níwájú à ń pariwo, wọ́n dẹ̀ ṣe lẹ́yìn wa, wọ́n fi sìn wa lọ, ojú ti orò. Ìgbà tó di ọjọ́ kejì táwọn òkàn tí àwọn tọ́rọ̀ ti dé gbogbo òru tó ti di tọ̀rọ̀ bá tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa wá gbogbo àwa tá a darí kìíní yẹn káàkiri kí ibẹ̀ láti mọ àṣírí wípé Ọlọ́run ló ní kí ó dòórọ̀. Wọ́n ní wọ́n fẹ́ kí wọ́n fojú sunkún wa. Alágbára Ọlọ́run kò sí ohun tí ò lè lò lásìkò kan fún ọmọ rẹ̀. Kí ni nǹkan tá gbé dání, kí ni nǹkan tó wà nínú ayé wa, kí ni nǹkan tó rú wa lójú tó yẹ ká máa wò pé bóyá agbára Ọlọ́run ò tó fún wa mọ́, tàbí tó dàbí ká ní Ọlọ́run wá ń sùn, tàbí tó dàbí ká ní Ọlọ́run ò tiẹ̀ lágbára. Ẹ jẹ́ ká sọ fẹ́ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ pé alágbára ni Ọlọ́run, alágbára lọ́lọ́run. Kí tó parí bóyá kí n sọ ìbéèrè sí kejì kó lè yé wa. Níbi ọdún bíi mẹ́rìnlá sẹ́yìn mo ṣiṣẹ́ níbi kan nínú ìlú yìí tí ó sì ní gbogbo nǹkan tí mo tó yẹ kí ní lásìkò láti ṣiṣẹ́ òsì. Ẹnìkan wá pè mí, olóhùn fẹ́ lọ sí ẹnìyẹn ní ọjà ńláńlá, olóhùn fẹ́ lọ sí orílẹ̀-èdè Nàìjíríà láti lọ bójútó àwọn akẹ́kọ̀ọ́ pé kí wá bá wọn dúró sí ọjà. Èyàn mẹ́ta ló bá ṣiṣẹ́, kí wá bá wọn dúró síbẹ̀ torí ó wá olóòótọ́ tí ó bọ̀ wọn dúró síbẹ̀ torí wọ́n máa ń jí owó wọn. Èmi bá wá láti ibi tí mo wà ní stéètì mi láti wá ràn lọ́wọ́. Bí bá ṣe ń tajà lọ́jọ́ kan láàárọ̀ ọjọ́ kan, bí àwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí máa wọlé nìyẹn àti àwọn elétò ọjà. Àwọn tó kù tí mọ́ tó ṣẹlẹ̀, èmi mo sì wà nídìí owó. Gbogbo àwọn tájọ tajà gbogbo wọ́n kàn ṣe bí ẹni tó ń rajà ní. Wọ́n bá gbogbo ṣe jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni ó bá pè mí nìkan. Ìgbà tí máa fi ojú tí máa wo ọ̀tún tí máa wò sí, mi ò rẹ́ni gẹ́gẹ́ wọ́n náà wọ́n tàjọ àti gbogbo tí máa tó ṣẹlẹ̀ wípé ìjà ti wà tẹ́lẹ̀ kí ẹni tó ní ọjà tó rúgbó ẹni tó ní ṣọ́ọ̀pù kó tó tráfù. Ó bá pè mí kí dá mi ò mọ̀ kankan. Àwọn ọlọ́pàá bá fi pín lọ́rọ̀ mi bá dá wọn lóhùn. Wọ́n bá ní tó bá jẹ́ pé àwọn aṣọ́bodè ló wá, ṣé mi ò ní máa dá wọn lóhùn pé mo fẹ́ máa ráwọn fín. Wọ́n ṣe pé àwọn jọ tó tún pé àwọn èèyàn sí, wọ́n bá pa àwọn aṣọ́bodè náà. Gbogbo wọ́n sá bẹ̀rẹ̀ sí máa pe gbogbo àwọn tó lè pè. Ẹnìkan tó wá jẹ́ ọ̀kan nínú àwọn alábòójútó ọjà, ìyẹn bá wá bá mi,
ó ní ṣé gbogbo nǹkan tó yẹ kí nínú ìlú yìí ni mo ní kò sí èdè mo ní kò rò fún pátá kò sí nǹkan tí mo ní ó ní dẹ̀ nǹkan kan wàhálà bẹ́ẹ̀ mo ní kí ló ṣẹlẹ̀ ó ní ṣé mi orí gbogbo àwọn wọn gbogbo eré ó ń pe àwọn kan tọ̀hún yẹn gbà ó nítorí tèmi lọ́sẹ̀ gbogbo àwọn tó ń pè mo ní kí ni mo máa kí ni kí ṣe báyìí wọ́n ṣe bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kí n lo nǹkan tó bá lè ṣe kí ni mo wá fẹ́ ṣe ẹ̀rù wá fẹ́ máa bà mí tó wá lọ bẹ̀rẹ̀ ní àsìkò tí mo wà yìí ó di gbére nìyẹn ṣòkòtò rẹ̀ àbí kí ló wá pè mo bá kúnlẹ̀ níbi tébù tí mo ti ń gba owó mo kàn gba àdúrà gbólóhùn kan ìwọ Ọlọ́run tó yọ Jósẹ́fù kúrò nínú kànga Olúwa yọ mí kúrò nínú kànga yìí ẹ̀mọ́ tí olórí àwọn ọlọ́pàá yẹn ṣe ó fi ọ̀kan nínú àwọn ọlọ́pàá sí ojú ọ̀nà bí ó fi ọlọ́pàá kejì sí ojú ọ̀nà lọ́rùn ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ ra ọjà wọ́n máa bá mi kán wá máa béèrè nǹkan tó fẹ́ rà kán máa fún mi lówó kán máa bá mi tajà ṣùgbọ́n wọn gbọ́dọ̀ jẹ́ kí jáde kán bá dẹ̀ ti fẹ́ ra kí ló wọ́n fẹ́ rà wọ́n bá mú nǹkan tó fẹ́ rà èló ló ń tà yé báyìí ló ń tà wọ́n á gbowó wọ́n á fún mi wọ́n á fẹ́ ní tó lọ jà lọ́jà wọ́n dẹ̀ bá mi ṣiṣẹ́ kí àwọn tí wọ́n pè kán tó dé wọ́n lè rí ni mú lọ. mo kàn rẹ́ nìkan tó wọlé bó jẹ́ ṣe ń bọ̀ lójú ọ̀nà ọlọ́pàá yóò bí lọ́rọ̀ ọlọ́pàá kan kúrò lójú ọ̀nà fún mi ẹni ẹ̀dẹ̀ dọ́dọ̀ mi ó ní kúrò níbi tó wà ó dẹ̀ kúrò tẹ̀lé mi mo dẹ̀ tẹ̀lé ẹnìyẹn lọ ẹnìyẹn wẹ́ mo wò pé ṣé àwọn ọlọ́pàá tó wà lọ́dọ̀ ẹnìyẹn sọ mo ní kó tẹ̀lé mi mo sì tẹ̀lé bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá tó yẹ kúrò lọ́nà ọ̀nà ó tún padà síbẹ̀ ó pè mí tí mo ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ náà ṣe lọ́dọ̀ rẹ̀ ó kàn yẹ kúrò lọ́nà fún mi mo lè jáde ẹni ẹ̀dẹ̀ sọ fún mi wípé gbé kíní búrẹ́dì ike búrẹ́dì gbé dání mo dẹ̀ gbé dání ó ní tó bá ti jáde gbé síbẹ̀ yẹn bí ká lọ gbé búrẹ́dì dání kó gba ibi máa lọ ó gbọ́dọ̀ wẹ̀yìn o bẹ́ẹ̀ni ẹ̀dẹ̀ ṣe sọ̀rọ̀ bí èyàn ló tẹ́ ń sọ̀rọ̀ ní o nínú ẹ̀mí ní o ní ò tí ẹ̀ mo sákàn wà yíká lò rẹ́nì mi rẹ́nì kankan mo bá gbé búrẹ́dì mo gbé dání tí mo gbé dání mo lè gbé sílẹ̀ níwájú ìta ibi tó ní kí n gbà mo lè gbà bẹ̀ mo dẹ̀ lọ ọ̀rẹ́ mo lè ẹnikẹ́ni sì bí ní kankan ó ní mi ò gbọ́dọ̀ wẹ̀yìn ibi tí mo ti ṣàgbọ́ràn nù mo bá wẹ̀yìn pé sáwọn àwọn ẹni yóò mọ̀ pé mo jáde mo ṣe wẹ̀yìn lẹ́yìn ẹ̀ wá is one going òun ló bá bẹ̀rẹ̀ sí bá lé ṣùgbọ́n tí wọ́n ṣe ń lé mi lọ mo ti lálá kan kásìkò tó àsìkò yẹn wípé àwọn kan lé mi ohun tí mo fi yọ lọ́wọ́ wọn ni pé mo ń bọ́ aṣọ ọrùn mi mo bọ́ aṣọ jákẹ́ẹ̀tì mi mo ṣí fìlà mi wọn fi dá mi mọ̀ mọ́ aláyẹ bá padà sí mi lórí mo bá bọ́ jákẹ́ẹ̀tì mi mo sọ sílẹ̀ mo ṣí fìlà orí mi mo sọ sílẹ̀ mo fojú títì mo ń rìn lọ ọkàn kọjá wọn pariwo wọ́n kàn pariwo káàkiri wọn mọ̀ pé mi ni wọ́n ẹni tó mú mi jáde kúrò nínú ilé yẹn nínú ṣọ́ọ̀bù yẹn tó fi lórí ìlú òun tọ̀ mi ò rójú ẹni mi ṣọlọ́run lágbára bí ò lágbára kí ni nǹkan tó wà nínú ayé wa tó dàbí ká ní èṣù fi ń dún màrún mọ́ wa ọlọ́run tó tó ṣe gbogbo nǹkan láti kà sílẹ̀ látàárọ̀ ó tó ṣe gbogbo nǹkan tó kù ẹ jẹ́ ká dìjú ká sọ fọ́lọ́run gbogbo nǹkan tó wà nínú ayé wa ẹ sọ fún ọlọ́run ó yá ẹ fi agbára ayé hàn olúwa ẹ fi agbára ayé hàn báyìí mo gbàgbọ́ pé alágbára ni ọba tó lágbára lórí ohun gbogbo tí ò sóhun tí ò lè ṣe olúwa ẹ fi agbára ayé hàn báyìí ẹ fi agbára ayé hàn ẹ fi agbára ayé hàn lórí nǹkan báyìí olúwa ẹ fi agbára ayé hàn lónìí ẹ fi agbára ayé hàn ṣé àìsàn ni ẹ sọ fọ́lọ́run fi agbára ayé hàn lórí àìsàn ni látòní ibi òrírí wọn ṣé gbèsè ni ẹ jẹ́ ká sọ fọ́lọ́run fi agbára rẹ̀ hàn
ìgbà tí ìyàwó wòlíì yẹn ní gbèsè nínú Bíbélì, Ọlọ́run sọ òróró kékeré tó ní, ó sọ di òróró garawa tó pọ̀, ó ta òróró tán, ó tún ní ṣéǹjì lọ́wọ́, ó sọ gbogbo gbèsè ẹ̀. Ìgbà tó náà dín mú àwọn Ísírẹ́lì, Ọlọ́run ó lu afẹ́fẹ́ ìjì, ó ní ó fi bá òkun sọ̀rọ̀. Ìgbà tẹ́mi ń pa wọ́n, Ọlọ́run lo ìjì, ó lo afẹ́fẹ́ láti gbé oúnjẹ wá fún wọn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo nǹkan tó lu ayé wa lẹ́nu, ẹ sọ pé Olúwa fi agbára rẹ̀ hàn lónìí lórí wọn. Lórúkọ Jésù, Olúwa yẹ fagbára yín hàn. Olúwa yẹ fagbára yín hàn. Olúwa yẹ fagbára yín hàn. Ẹ jẹ́ ká máa sọ fún Ọlọ́run bá ṣe lọ sí oṣù titun àtọ̀sẹ̀ titun yìí. Lórúkọ Jésù, Olúwa yẹ fagbára yín hàn mí. Olúwa yẹ fi agbára yín hàn. Ẹ jẹ́ kí agbára yín kó gbé mi ró. Ẹ jẹ́ kí agbára yín ó tì mí lẹ́yìn. Ẹ jẹ́ ká máa dúpẹ́ torí pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa tó orúkọ ga tó pé Ọlọ́run tó dára púpọ̀ sí wa ní. Ẹgbẹ́ tó orúkọ ẹ ti fún wa lọ́rọ̀ yìí gbọ́ lónìí. Lóko tó orúkọ ẹ ti fún wa ní òye sí ọ̀rọ̀ yìí. Ní orúkọ Jésù ẹ gba ọpẹ́ wa. A ti kọ́ nípa agbára yín. Olúwa ẹ sì dínkù rí, agbára yín ò dínkù. Lórúkọ Jésù, Olúwa ẹ fi kírun nínú agbára yín. Olúwa ẹ fi hàn wá. Ọba àwọn ọba, ẹ lo agbára yín lórí gbogbo ohun tó ń bẹ nínú ayé wa. Gbogbo ohun tó rú wa lójú, lórúkọ Jésù ẹ fi agbára yín wá ojútùú sí fún wa. Ẹ jẹ́ ká padà wá nínú ilé ìjọsìn yìí pẹ̀lú ìjẹ́rìísí agbára yín náà. Nínú oṣù tá a mú àtọ̀sẹ̀ tá a mú, lórúkọ Jésù, Olúwa ẹ máa bá wa lọ. Orúkọ Jésù, ọ̀sẹ̀ agbára ni kẹ́ ṣe fún wa. Ọ̀sẹ̀ ìyanu ni kẹ́ ṣe fún wa. Ọ̀sẹ̀ ìbùkún ni kẹ́ ṣe fún wa. Lọ́sẹ̀ yóò tó parí, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa ẹ fún wa ní ìjẹ́rìísí agbára yín náà. A ó sì máa yìn lógo. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ ìgbàlà kí hallelujah.